ìlàmú wá fún ọ ọba ọ̀gá ògo lórí ọlọ́jọ́ ìbí òní. Ẹni táyé ti ròpin ni tó padà àtayọ. Ẹni a rò pé kò lè pàgọ́ tó kọ́lé alárinrin ni. Ẹni a rò pé ó ti tán fún ọ tẹ́lẹ́dùwà gbéṣẹ́ ọwọ́ rẹ̀ yọ. Ọba tinilẹ́yìn tí kì í tini lójú, afúnimọ̀ fi tẹnìkan ṣe. Àdáni ìtàn àfúnni ìtàn àfiwẹ́rẹ́ parí iṣẹ́ ni àfàìkánjú fúnni láyọ̀. Lámì àhóísà ìkú o, má bínú pé mo pè ọ́ lórúkọ orúkọ lápọ̀ baládé. Ọmọ bàbá Abdullasisi, ọmọ Sáràtù mọ́ wọlé mọ́ rọra. Ilé ọmọ wọn ní ìmà nípìnlẹ̀ Kogi. Ebira nìyí o, ẹ̀yin làgbẹ̀ tó pọ́jú owó. Ilẹ̀ ẹ̀yin sùn dúndún, ó kún fún ọ̀rá gidigidi. Agbára ohun okùn tọ́lọ́run fi ta yín lọ́rẹ ò ṣe fi wé rárá. La ṣe ń kì yín wípé igi ìrókò ńlá nìyín. Bó tilẹ̀ wù kébi ó pé ewúrẹ́ tó, kò lè fewé ìrókò jẹ. Àhóísà, ozi òpàsì, ozi èdè, ozi àdúrókò ọ̀pá jigijigi. Fana Chona Marima, Kaevo, Omaria Bare, Boro, Do Kavi Aninirenu. Lámì o, Ayadegboyega, Olúwa máyọ̀kun àìkú. Ayé rò pé ò ní ṣàbíamọ́, orí fún ọlọ́mọ rere adúpẹ́. Wọ́n rò pé ò ní rí gbẹ́jọ́, ṣùgbọ́n ọba mi òkè, ó fàyè rẹ̀ dára ire. Ara ire, bàbá fàrè rẹ̀ dára ire. Ó fún ẹ lọ́mọ rere, ó fún yín ní Daniela. Ó fún yín lólúwa dára sí mi, ó fún yín lólúwa ṣe mí lóore. Adégbóyèga o, Olúwa máyọ̀kun àìkú. Ẹ má bínú pé mo pe yín lórúkọ. Aya rẹ ní kí n dúpẹ́ lọ́wọ́ yín dáadáa. Ó ní òkú àdúrótì tó péye nígbà òjò nígbà ẹ̀rùn. Ó ní Ọlọ́run á san lẹ́san re. Ọlọ́run ò ní fi ọ́ sílẹ̀ láéláéláéláé. Ilé ọmọ wọn ló wo dúró. Ọmọ olówó dúró. Ọmọ ajífẹ́gbẹ́ ṣeré. Ọmọ ajílà, ọmọ ajíbọ́sìn. Ọmọ ọlọ́fà ọmọjọ, ọmọ abíṣújókọ. Ọmọ láàrè búure ikán gbọ́dọ̀ jùkàn. Ọmọ ìjàkan tí wọ́n já lọ́fà níjọ́sí. Ó ṣojú ebè, ó ṣojú gbòòrò. Ìbá ṣojú olóko ìbá làwọn. Ẹ̀yin ni kò yẹ ẹ̀ṣọ́ o. Ọmọ jagunjagun tí ó gbọ́dọ̀ gbọ́fà lẹ́yìn. Ìkòyí tó bá gbọ́fà lẹ́yìn ogun ló sá. Iwájú ni bàbá yín ti fi ń gbọ́ta. Ọmọ àlùgbò àkàngéré. Òwú akúkú gbẹ̀yìn o. Lámì o, ìyá Daniela, ọlọ́dún mọ́dún ẹ̀ lọ́dún. Ọdún ayọ̀ ló mọ̀ ṣe. Ọlọ́jọ́ ìbí ní kí n bá ń kọ́rẹ́ ẹ̀hún kan, ọ̀rẹ́ ẹ̀hún dáadáa, bọ́sẹ̀ ọ̀kẹ́ owó. Ó ní bùkún Ọlọ́run ọba ò ní fi ọ́ sílẹ̀ nígbà kankan, ó mọ rí ṣe ni. Ọlọ́jọ́ ìbí o, àṣeyí ṣàmọ́dún nínú ire gbogbo. Àníkún owó, àníkún ọmọ, àníkún ire gbogbo. Àrídùnnú rẹ̀ ò ní dẹ̀kun lọ́lá Ọlọ́run ọba. Oníròhùn gbẹ̀gbìn bí ó ṣe bí ọmọ. Ojú rẹ̀ ò ní rí bí lọ́lá Ọlọ́run. Bó nílé mi ń jẹ́ o. Èmi la lóyin lóhùn ajo ń pẹ̀rẹ̀tẹ̀. Ire káàbìtì, ire gbòǹgbòlà. Fọlọ́jọ́ ìbí òní o. Ire.